ṣe ò límọ̀. Ìgbésẹ̀ àkọ́kọ́ ni pé àwọn bàbá wa máa gba tíà fún wọn. Àwọn òbí àwọn ọmọ yìí dà. Ẹ kọ̀kọ́ ẹ gòkè lọ bá àwọn bàbá wa, wọ́n fẹ́ gba tíà fáwọn ọmọ yìí. Owó àlùbáríkà ẹ fẹ́ ẹ pa àgbò ẹ fi kò rí àbílí. Mo dùn. Ẹ wo kẹ́yìn wá kẹ́yìn ń títí. Ọlọ́run fún ní àwọn ìwé tó fi Jesus ṣùgbọ́n àwọn àyà ni kò pọ̀. Ṣùgbọ́n Ṣebúra ó pọ̀. Lẹ́yìn eléyìí Ànábì Musa ìwé rẹ̀ pọ̀. Ànábì Isa ìwé rẹ̀ pọ̀. Gbogbo àwọn àwé tá a wá wí yìí bí ò bá wá sí Àlùkùránì ẹnìkan ò ní gbàgbọ́ yí ọ̀kan nu wọn. Báwo ti wá rí gbogbo àwọn tí wọ́n jẹ́ lẹ́sìn kejì tó láwọn tí wọ́n jẹ́ pastors àwọn evangelists àwọn bíṣọ́ọ̀bù oríṣiríṣiríṣiríṣi bóyá ní gbogbo ayé yìí níbi tó òòrùn ti ń yọ níbi títí wọ̀ bóyá la lè rí 50 tó há dìdí bible. Ẹ wá wo Al-Quran. Ẹgbẹ̀rún mẹ́fà àyà àti ọgọ́rùn mẹ́fà àti ọgọ́ta àti mẹ́fà ó ní àwọn ọmọ yìí wá kéyìí. Kí ló jẹ́ ọlọ́run? Ọlọ́run ni wà lákọ́rí ya sẹ́rẹ́nà Kùránà lè dìkìrì fàhálì mi múndẹ́kìrì. Èmi fúnrara mi ó ní mo ṣe Àlùkùránì kíkẹ́ mo ṣe ní tó rọrùn láti ké mo ṣe ní tó rọrùn láti ha. Eléyìí ni wípé ìgbẹ̀yìn ànábì tí Ọlọ́run ní yóò da ẹ má hàn gangan o. Gbọ́dọ̀ ha kẹ́ni kan tá a fi sọ̀rọ̀ tán tó bá fẹ́ kọ àwọn ọ̀rọ̀ míì ẹ̀ hàn gan. Ìjókòó ti Àlùkùránì ni kì í ṣe pé ìjókòó ti kíní. Gbogbo nta bá jẹ́ tá a bá mu láyà gbẹ́ ọ̀rọ̀ tá a bá gbọ́ ara wa ni ó wà nọkà wa ni ó wà oní òwúlò fún gbèsè ayé wa. Wàlí mà ṣiṣẹ́ ìbẹ́ nu tí Ọlọ́run fi dá Ànábì Muhammad lọ́lá. Sallallahu alayhi wa sallam. Torí kò yí àwọn mi. Bàbá ní ìjòkó kan bẹ tó yẹ kí ọmọ nìyẹn ó ná gbogbo tó bá ní sí ìjòkó Àlùkùránì ni. Sẹ́yìn náà Umaru. Ọdẹ lọ wá ni. Òun ló kọ́kọ́ mú ètò wàlímọ̀ jáde níjọ́ tó ha sọ́ọ̀tù Bakara torí pé òun ha ló pa màálù níjọ́ náà lè dúpẹ́ fọlọ́run. Ó tún ha tọ́ ha ó tún padà nkúmí ó dúpẹ́ fọlọ́run. Eléyìí àtìgbà náà ló ti wá di ìtí gbogbo ẹni tọ́lọ́run bá fún ní Àlùkùránì mà wọn a máa dúpẹ́ ṣùgbọ́n ọ̀nà tí Àlùkùránì gbà dé orílẹ̀-èdè Áfíríkà ọ̀nà tó wọ́ ni. Ó ní òkè ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfẹ́wò lè sọ Lárúbáwá. Kí ló burú? Àfáà tó jẹ́ pé ó ń kọ́ èèyàn ń kéwú tí ó sì lè fi èdè tí ń kọ́ èèyàn kò lè fi sọ̀rọ̀ kò lè fi kọ lẹ́tà kò lè fi ṣe nǹkan. Ó yẹ ká mọ̀ wípé ìdíwọ́ kan ń bẹ̀m̀bẹ̀m. Ó tó jí orí bẹ́ẹ̀ ni pé ọ̀nà tí Àlùkùránì gbà wá ọ̀nà tó lé ní
iru awa yi odun meje la fi ke Quran anakumullah awon ti won je ki Al-Quran ni ti won jo ki agbe gba pe a ni san le kewu gbogbo to ba gba la fun asara pelu awon awon se onajimu o ran baba won baba ninu awon ti won sore fun Yoruba awon baba nbe nu e Allahu akbar ni 1950 ta wa le kewu gbogbo Nigeria laafa Yoruba an mefa pere ni Allahu akbar ba ti wa le kewu ninu awe ama lo wa si meta kisari ototo ti baba nbe ninu ta wa sa ma lo baba won baba Najimu radi Allahu anhu kere baba won kesu sugbon baba wa wo apele ti won se fun ngba na baba wo bi awon yen se waju won awa na wa ma fi waju akere pe bo la wa no se de bi an baba yi Allahu akbar Allahu akbar odun meje la fi ke Quran ta won ma yi ke yi 7 years la fi kede Al-Quran ona won si lagba ke ona alevi tru se loke ni je a bodamure lamu aje ali akarimu tru se loke ni je ha bodamure mimu aje hamu dali tru fo loke Allahu akbar hamudu ali hamudu wo ke yo wa ke yin titi sugba o le ninu gbogbo ede Olorun ti Olorun fun ni ogbon yo bo la saju Allahu akbar won wa wo pe baba ni awa ta ti ke lodun mejeun express lo je baba kan be odun meta rilegun ni ke Quran Allahu akbar ti ede to yanu telomi oni wa fi pe ni kewu akehewu Allahu akbar ibi to ba ke ibe lo hewu se pe ni kehewu kehewu Allahu akbar anakumullah so ye now sugbon gba yan awon afa won be lẹni ọlọrun tí wọn ò retí kinní kan àfáà mi ó lè jẹ pé ọmọ kéwu méjì péré ní òní yóò dẹ fi ogún ọdún kọ wọn kéwu àwọn èèyàn wá ń sá gbẹdẹ bá fi ogún ọdún pinlẹ wèrè ijó ni ó tó wá jáde tí ó tó mọ bu gíjẹ wọ́n wá wo pé àwọn tó lénu Al-Qur'an yí àwọn tó jẹ́ ìṣẹ́gun ti ń bẹ́ ńbẹ́ wọ́n wá ṣètò ààyè márùn-ún tó jẹ́ ààyè àdúrà yóò máa jẹ́ ìṣẹ́gun yóò sì máa jẹ́ nǹkan tí yóò jẹ́ kí inú àwọn ọmọ tó fẹ́ kẹ́kọ̀ọ́ máa dùn wọ́n bá ti wá bẹ̀rẹ̀ kéwu tó bá débi tàbátì àdá wọ́n wá ní ẹ jẹ́ kí wọ́n ṣe ẹ̀wà tabati ada ngabila bi watamba ma angali ade